ńlá lọ́jọ́ abínisáyé jẹ́ ó tọ́ ó yẹ kápẹ́ lọ́jọ́ ìbí yóò ṣẹ̀ṣẹ̀ gbígbà ọ̀pẹ gẹ̀ǹgẹ̀ Oluwatoyin ọmọ Adébísí Àbẹ̀bí aya Ọládàpọ̀ happy birthday to you ẹ kú ọdún ẹ kú ìyèdún ẹ ò ní ṣọdún bọ́dún lọ adùnmáàdán adùnbárìmátòṣì aláṣẹ Daptoy Fabrics aya rere lọ́ọ̀dì ọkọ onínúure akíkanjú àbíwá pẹ̀lẹ́ bí orí àdẹ́tù owó mama Olúwafikáyọ̀mí iṣẹ́ tó ṣe lórí ọmọ onídàálẹ́dòfò Àbẹ̀bí ọmọ ìrẹsà aya rẹ̀sà òdìlé àwọn bàbá tó bí lọ́mọ ilé àjèjì ọmọ onírẹsà abẹ́lé púpọ̀ ọmọ bàdàn ẹlẹ́kọ̀rọ̀ ìrẹsà dúdú lẹ́gbọ́n pupa làbúrò ojú ló fi dúdú tó fọmọ fún pupa ọmọ Adébísí ṣe ni wò ṣe ní sẹ́pọ̀ ní bónírẹsà nú bọ́ọ̀lì òbẹ́pọ̀ níyàmọ̀dé lára Olúwatóyìn dùn lọ́tí wọ́n ní ẹ mọ̀ dára rẹ̀ sà lọ́tí bẹ́ẹ̀ bá dán ara rẹ̀ sà lọ́tí wà mẹ́kọ̀ọ́ dá yín lágara ọmọ ẹlẹ́gbàá ọ̀pẹ Àbẹ̀bí ètò àtúnyọ̀lérùbú ẹ má ṣe bá wọn túpọ̀ nílé mọ́dẹ̀ Báríọlá ọmọ bàdàn ẹlẹ́kọ̀rọ̀ kórìjẹ́ ẹ̀ṣọ̀pọ̀ ọdún láyé olórí Ọládàpọ̀ àjèjì òde ara rẹ̀ sà aya wọn ló ṣògbó òròkè àsálà ibùjókòó rẹ̀ ò ní burú fún ọ ìjọ àjùmọ̀jò kò ní díjọ́ wọ nìkan láṣẹ Ìdùmarè ogbó pákápáká ló gbọ́ alábàáhùn àgbólà ní tàgbọ̀nrín kórìjẹ́ ẹgbó kẹ̀ẹ́tọ́ kẹ̀ẹ́tàgbàlagbà ṣe kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ ò ní mọ sàárẹ̀ ọmọ láṣẹ Ìdùmarè Olúwatóyìn Àbẹ̀bí Ọládàpọ̀ ìgbà ọdún